O ò lè finú wo ìgbà wo tí mo fẹ́ ṣe fọ́nrán yìí. Mo ti ka Hidden Inventory ní ogún mọ́kànlélógún kí ó tó di àwòrán abẹ̀mí ní ogún mẹ́tàlélógún, ṣùgbọ́n mo ní èrò náà láti ṣe lẹ́yìn mo wo àwòrán abẹ̀mí anime náà. Mo gbàgbọ́ pé Toji jẹ́ ààyò gẹ́gẹ́ nínú gbogbo àwọn èèyàn tó dá. Mo mọ ìdí náà. Ọ̀pọ̀ nǹkan ni wọ́n sọ láì fi hàn. Bí ó ti wù kí ó rí, mo lè rò pé ọ̀pọ̀ nǹkan wà tí wọn ò ṣàlàyé, èyí tó ń mú kí àwọn èèyàn ṣe iṣẹ́ òǹkọ̀wé. Nítorí yẹn, mi ò sọ pé gẹ́gẹ́ kọ̀wé Toji dáadáa. Ṣá lónìí, mo fẹ́ jíròrò nípa ìjẹ́pàtàkì iye inú nínú gbogbo ohun tá bá ń ṣe. Láàkọ́kọ́, máa sọ nípa ìrònú mi lórí apá kan Hidden Inventory nínú manga. Ọ̀rọ̀ ìṣáájú kò pọn dandan. Kíkí láti fi hàn bí ó ti lágbára ààfin náà ní. Mo fẹ́ràn ìbáṣepọ̀ láàrin Geto àti ààfin. Fún wọn, ìwà yàtọ̀ sí wà ní jẹ́ ọ̀rẹ́. Ó wù mí kí obìnrin tó wà nínú ẹgbẹ́ wọn kú nítorí kò ṣe nǹkan kan fún ìtàn yìí. Ó lárinrin nígbà tí mo ka apá kan tí ìyọ̀kẹ́lẹ́pà ní Riko. Shu kan tí ń bá ọkùnrin kan tó wọ aṣọ dúdú sọ̀rọ̀. Mo fẹ́ mọ̀ sí. Nígbà tí mo rí Riko, mo mọ̀ pé ó máa kú. Ọmọbìnrin aláìṣẹ̀ ni. Ìwọ̀n kejì tí Toji àti Kon pa mí lẹ́rìn gan nítorí àwòrán yìí. Ó pípé mo kórìíra Megumi gidi gan nítorí náà bàbá ṣègbàgbé rẹ̀ mú inú mi dùn. Lẹ́yìn náà, àwòrán ayọ̀ mi gan pàápàá ní èyí. Ayọ̀ mi kùn nígbà tí bó tilẹ̀ jẹ́ pé mo gbádùn ààfin náà nígbà tó wà ní Ọ̀dànlàmbá. Mo fẹ́ràn jígí roboto rẹ̀, bákan náà ìwà àfojúdi rẹ̀. Inú mi dùn gan débi pé mo gbàgbé gbogbo ohun tó ṣẹlẹ̀ ti kọjá. Inú mi bàjẹ́ gan nígbà tó padà wá, ó sì pa Toji mú. Chai. Ní ìparíparí, apá kan ìtàn sunwọ̀n. Lẹ́yìn tí mo bá kàwé módúlò tán, Geto ló tọ́nà. Nígbà yìí máa sọ̀rọ̀ nípa àwòrán abẹ̀mí anime. Já lọ. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, ìwọ̀n kejì tí Toji àti Kon gbà fiyè sí. Orin náà jáni láyà gbà pẹ̀lú fáyọ́línì. Kon jókòó jìnnà sí Toji. Ó fi hàn pé owó nìkan ló wà níbẹ̀. Toji náà pàdánù owó tó ń ta tẹ́tẹ́. Ó ṣàpẹẹrẹ ìjà kẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n kí ni ìdí tó ń fi ta tẹ́tẹ́? Ìdáhùn tó rọrùn ni pé ajá onírànù àti àsúntà ni ẹ̀. Síbẹ̀, irọ́ kan mú kí n tùbí léèrè nígbà tó bá Geto jà. Lẹ́yìn ó parun Geto pátápátá, ó fẹsẹ̀ ta ojú rẹ̀, ó sì wí pé, ṣùgbọ́n àwọn alábùkún bí ìwọ ṣì pàdánù fún mi. Ọ̀bọ tí kò lè lo jujutsu. Ó kọ́ mi, ó sì mú kí n ronú. Dájúdájú, ó gba ìgbàgbọ́ yìí láti ibì kan. Ìjíròrò tó ṣe kẹ́yìn láàrin Kon ó fi hàn pé kò ní ẹnikẹ́ni kankan. Ó dá wá. Kon kọ̀ láti lọ jẹun pẹ̀lú rẹ̀. Ó dá a lóhùn. Mo ti pinnu wípé iṣẹ́ nìkan ni máa tún yọ. Tí a kò bá sì tún jọ ṣiṣẹ́ papọ̀, mo rò pé máa rí ọ ní ọ̀run àpáàdì. Olóṣìbàjẹ́bàjẹ́ ni ẹ. Kò fẹ́ bá a ṣe nǹkan kan. Ká ní Kon gbà láti lọ jẹun pẹ̀lú Toji, ó lè ṣì wà láàyè. Ṣùgbọ́n ó rí ààfin níwájú ara rẹ̀. Mi ò rò pé apá yìí dára. Ìkọ̀wé náà ti yára nítorí gègé ló kọ ọ. Síbẹ̀, ọ̀pọ̀ nǹkan ní èrò Toji máa fi hàn. Ó kì í fetí sí èrò ọkàn rẹ̀. Ó sọ pé nǹkan ò lè bọ́ ṣe yẹ. Ó gbàgbé ara rẹ̀. Ó ṣeéṣe kó jẹ́ pé ó ṣojújúṣù lọ lágbára jùlọ báyìí.
Mo fẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Mo fẹ́ kí o kúnlẹ̀. Mo fẹ́ ṣẹ́gun góńgó ayé jújùṣu àti ààbò ìdílé sẹ́nì tí o kọ́ mi. Ṣùgbọ́n mo ti yí ara mi padà fún ìgbà pípẹ́ tó bẹ́ẹ̀ láti fi ìdí mú ayé mi lẹ̀. Ṣùgbọ́n ìgbà yẹn náà ni mo pàdánù ní tòótọ́. Mo rò pé ó fi ìgbéraga yẹn sílẹ̀. Mo rò pé ó yàn láti gbé ìbọ̀wọ̀ fún mi tàbí fún ẹnikẹ́ni mìíràn. Ó rọrùn láti mọ̀ tó jí ní ìfòyà ìdọ́gba pẹ̀lú ẹgbẹ́ ẹni. Nígbà tó wà lọ́mọdé nínú ààbò ìdílé sẹ́nì, a jù ú sínú ẹgbẹ́ ẹ̀mí búburú. Gẹ́gẹ́ bí olùkórìíra obìnrin ṣe ń sọ, gbogbo èèyàn ló ń yẹra fún gbogbo rẹ̀ nítorí pé kò ní agbára búburú. Mo gbàgbọ́ pé ó ṣì ń wo ara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀bọ lẹ́yìn tó bá ti fi àwọn sẹ́yìn sílẹ̀, fẹ́ obìnrin kan àti bí ọmọ. Obìnrin yìí yẹ kí ó ní orúkọ, kí ó sì ṣe pàtàkì jù. Ó gbé orúkọ ọmọ rẹ̀ ìbùkún Megumi. Àwọn ohun tó ń ṣàlàyé nínú ayé rẹ̀, àwọn ohun tó máa jẹ́ kó ṣàṣeyọrí nínú ayé jújùṣu. Èyí ni ìbá nǹkan kò ṣe kedere tí mi ò fẹ́ràn nítorí pé ó jẹ́ àkókò kánjúkánjú. Gẹ́gẹ́ bí òǹkàwé àti òǹwòran, o ní láti fojú inú wo nípa ìdí tó fi ṣe gbogbo èyí. Tó bá jẹ́ pé ó kọ́ tó jí dáadáa pẹ̀lú ìṣọ̀ǹṣe àti ìgbékalẹ̀ tó dára jù, ìtàn náà á dáa jù báyìí lọ. Bẹ́ẹ̀ mo kàn lè fojú inú wo lẹ́yìn ìyá Fushiguro, obìnrin tí Toji lo orúkọ rẹ̀ láti yà ara rẹ̀ kúrò nínú ohun tó ti kọjá. Ó ti kú. Ìfòyà ìdọ́gba rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ ẹni padà wá. Kò sí ẹni tó lè yí ẹnikẹ́ni padà, pàápàá bí obìnrin tó bá fẹ́ yí ọkùnrin padà. Tó bá rò pé pàǹtí ló jẹ́, wọ́n á máa hùwà bí pàǹtí. Nígbà tí ó tún fẹ́ ẹ̀yà Shumiki, ó sì fi Megumi àti Shumiki sílẹ̀, a mọ̀ pé òun ni òṣòro. Ó di àpànìyàn oṣó. Ó ń pa àwọn èèyàn tó ga jù lọ. Ó sì pinnu láti ta ọmọ rẹ̀ fún ààbò ìdílé sẹ́nì. Ìdílé kan náà tó ń fìyà jẹ tí ó sì kórìíra. Ìkórìíra ara ẹni rẹ̀ yà mí lẹ́nu gan-an. Ọ̀nà tó ń bá yan àwọn èèyàn pa tó kì í sí pé ètò náà níjà. Ó bọ̀m̀bọ̀mù, ṣùgbọ́n òun tó ara rẹ̀ jẹ́. Ó fẹ́ pa ètò náà run, ṣùgbọ́n ó rí ara rẹ̀ bí aláìlera, kò lágbára tó láti tako àwùjọ jújùṣu. Ìdí nìyẹn tó fi yàn láti bá àfihàn ọjà. Àmì ìṣàpẹẹrẹ lágbára láti fihàn fún ara rẹ̀ pé ó sàn ju oṣó lọ. Kò lágbára tó láti fi ohun tó ti ṣẹlẹ̀ kọjá sílẹ̀. Bí ó bá ní ọpọlọ tó lágbára, ó fún ara rẹ̀ di òmìnira, ó sì ṣàṣeyọrí ohun ńláńlá láwùjọ èèyàn, nítorí pé a sì bùkún jìngbìnì. Síbẹ̀, ó di àrúngún fún ara rẹ̀. Bákan náà, mo fẹ́ ìrísí rẹ̀ nínú manga ju anime lọ. Ìyẹn ni ó pín. Ẹ ṣeun gan-an fún wíwò. Láyọ̀ o.